kábíyèsí Elédùmarè ọba dániwáyé akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run ọba àná ọba èní ọba gbogbo ọba ọba kan ní kése Elédùmarè tí ń rọ̀jò nífẹ̀ẹ́ tó sì ń ṣe bẹ́ẹ̀ tó ń rànà ní bọ́dá kẹ́kẹ́ ibi iṣẹ́ ọwọ́ rẹ̀ náà níta ní òwà abilérè kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ nímọ̀rẹ́ Elédùmarè ọba tó tún ní ká lọ kábọ̀ ká tún máa débẹ̀ ìtẹ̀jọ́ lólùfẹ́ wa lórí ìkànnì Àrólé Baba 1010 TV 2 ní ibi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ìbádùá mi ní gbogbo ìgbà ní pójú tẹ fi wò ojú òun mò ní fún etí tẹ fi gbọ́ wa ètí náà kò ní di ẹ̀bẹ́ yìí lẹ sọ pé kò sú yín tí ó sì jẹ́ kó rèmí náà láti máa múròyìn wá lájà balẹ̀ kò ní sú yín o kò sì ní rẹ̀ yín bẹ́ẹ̀ ni òní sọ̀nà àyànfẹ́ òní rẹ̀ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè ìròyìn fún ti àsìkò yìí náà látúnṣe bẹ́ẹ̀ gbálẹ́gbọ́dẹ tá a mú wa sojúmọ́ máwòrán àti tí ìgbọ́ wa bí ìṣe wa kókó oníròyìn lágbéyẹ̀wò àmọ́ṣáájú orúkọ mi ò yí padà àyànfẹ́ Olódùmarè òun èmi jẹ́ kókó oníròyìn náà rèé ẹja mọ̀ sísọ lójú rẹ̀. Ààrẹ Tinubu ti ránṣẹ́ ìdùnnú ọdún àjíǹde sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ àwọn ọmọlẹ́yìn Kristi ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò borí ìṣòro gbogbo gẹ́gẹ́ bí Jésù Kristi bó ṣe borí ogun ikú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ èyí náà. Inú mi kò dùn sí ìkéde state of emergency tí Tinubu ṣeun o níṣe ni mo fẹ́ kí wọ́n yọ Fubara nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà Wike ló ṣe àlàyé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Wike tó mẹ́nu bà oríṣiríṣi ọ̀rọ̀ nípa Àtíkù Abubakar àti ẹgbẹ́ òṣèlú PDP àmọ́ ṣe bẹ́ẹ̀ ṣàlàyé rẹ̀ nígbà tá a bá débi ìròyìn. Kí n kúrò lágbọ́n òṣèlú báyìí àbẹ̀wò àjọ NDLEA sí ilé ìgbafẹ́ kan l'Àbújá dogun dọdẹ o èyí tó mú kí àwọn àjọ náà kán sínú ìbọn bolẹ̀ àwọn méjì náà fara gbọ́ta. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tẹ àwọn ajínigbé 9 nínú igbó tán fara pamọ́ sí èyí tí wọ́n jẹ́ afurasí Fúlàní darandaran ní ìpínlẹ̀ Èkìtì. Ẹbọ ti pẹlẹbọ àṣàṣì sì ti pa alásàsí báyìí ìmọ̀jọ àwọn ọ̀tá àlàáfíà ti dàrú o àwọn báńdíìtì ni wọ́n kọjú ìjà síra wọn wọ́n sì para wọn nípakúpa ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ ìdùnnú ọdún àjíǹde sáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó ní orílẹ̀‐èdè Nàìjíríà yóò borí ìṣòro gbogbo gẹ́gẹ́ bí Jésù Kristi bó ṣe borí ogun ikú lásìkò àjíǹde yìí. Nínú àlàyé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi léde síta láti fi kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàtàkì jùlọ àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún àjíǹde Jésù Kristi báyìí èyí tó ti bẹ̀rẹ̀ láti èní tí ń ṣe Good Friday tí yóò sì lọ fẹnubodò ní ọjọ́ 21 inú oṣù kẹrin tí ń ṣe ọjọ́ Ajé Monday láàmú ṣe ọdún Easter ọ̀hún tí ń ṣe ọdún àjíǹde níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wọ́n ránṣẹ́ ìdùnnú sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ kú ayẹyẹ ọdún o ẹ sì kú pọ̀pọ̀ sísìn ọdún àjíǹde Elédùmarè Jésù Olúwa wa náà yóò sì máa ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ fún wa láfi ṣe àmọ́dún ní òkè pẹ̀ nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì máa gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn lásìkò ọdún yìí ó ní ààrẹ sọdúnmọ̀ wípé ó ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà nípa renewal hope èyí tí ó gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà nínú tó sì sọdúnmọ̀ wípé nígbẹ̀yìn ohun gbogbo yóò padà dùn fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà ó ní bí Jésù Kristi bó ṣe borí ogun gbogbo àti ìṣòro oní orílẹ̀-èdè Nàìjíríà náà yóò borí oríṣiríṣi ogun tí ń bá wa fínra bí àìsí ètò ààbò ètò ọrọ̀ ajé tó dẹnu kodò àtoríṣiríṣi ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè yìí. Ààrẹ òṣàṣọdúnmọ̀ wípé kí a lo àsìkò yìí láti lè jẹ́ kí a gbé ìfẹ́ láàrin ara wa lárugẹ ìṣọ̀kan àti mímú ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn láàrin ara wa. Oní tá a bá ń ṣe léyìí à ń ṣe àtìlẹ́yìn fún ètò ìṣèjọba tó ń bẹ lóde yìí ni bẹ́ẹ̀ ni ààrẹ sọ bíbọ̀ wípé ọjọ́ ọ̀la gidi ó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ọdún àjíǹde yìí ó wá ṣe ní àdúrà wípé a ṣe yìí a tún ṣe ẹ̀mí nínú owó ọlá àlàáfíà àtàìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Inú mi kò dùn sí ìkéde state of emergency tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde wọn o níṣe ni mo fẹ́ kí wọ́n yọ Fubara nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Wike olóṣè àlàyé ọ̀rọ̀. Ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá Nyesom Wike oní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lẹ́pẹtẹ lásìkò tó ń ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn ní Àbújá ibi tó ti sọ dímọ̀ wípé
ìkéde state of emergency èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde níbi tó ti sọ dúnmọ̀ wípé kẹ́hìn tó jẹ́ gómìnà Siminalayi Fubara igbákejì rẹ̀ àtàwọn ọmọ ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers kí wọ́n lè rè rọ́kúnlé fún odidi oṣù mẹ́fà tó sì yan vice admiral láti máa tukọ̀ ìpínlẹ̀ ọ̀hún. Níṣe ni Wike ó ṣe ní àlàyé wípé inú òun ò dùn sí ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé. Ó ní níṣe lòun fẹ́ kí wọ́n yọ Siminalayi Fubara kó kúrò lórí àléfà pátápátá porogodo gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún. Ẹ̀rọ ti wípé àárín Wike àti Siminalayi Fubara ó ní èdè àìyedè àti làásìgbò ló ti ń ṣẹlẹ̀ láti bí ọdún 2023 láàrin àwọn méjèèjì, èyí tí wọ́n sì sọ níbẹ̀ wípé ẹnikẹ́ni kò tí ì gbà fúnra wọn títí di àkókò yìí. Nígbà tí Wike ó mọ̀ sọ ó ní òun ò fẹ́ kí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún mọ́ káàrẹ Bọ́lá Ahmed Tinubu ó yọ ó ní èròǹgbà òun, ṣùgbọ́n níṣe ni ààrẹ ṣe bẹ́ẹ̀ tó kó yọ pẹ̀lú bó ṣe kéde state of emergency èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ni Wike ó tún ṣe bẹ́ẹ̀ mẹ́nulé ọ̀rọ̀ ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nílẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 Alhaji Atiku Abubakar ó sọ níwọ̀n wípé ìdí pàtàkì tó ń fi takò láti jẹ́ ẹni tí ó díje pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2023 òun ni wípé òun ti mọ̀ pé kì í ṣe olóòótọ́, bẹ́ẹ̀ ni kò ṣe gbára lé kò sì ṣe fọkàn tán, kódà kò ṣe gbẹ̀mí lé pàápàá. Ó ní kì í ṣe wípé Atiku Abubakar ó ní kò lo òun ló ń fi ẹnu ara òun sọ pé òun kò lè bá Atiku Abubakar díje nítorí kì í ṣe olóòótọ́ ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó ṣe gbára lé. Ó ṣe oríṣiríṣi àlàyé nípa Atiku Abubakar. Ó ní onímọ̀ tara ẹni nìkan ni àti pé òun kò rò wípé ó yẹ kí atúnrí ènìyàn tí ó jáde láti àrẹwà lẹ́yìn tí Muhammadu Buhari ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe ọdún 8 ó ní níṣe ló yẹ kí wọ́n gbé agbára lọ sí ẹ̀ka bòmíì ẹkùn bòmíì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo tó ń rò ní tó ń fi ṣe bẹ́ẹ̀ tako Atiku Abubakar. Ó tún mẹ́nu lé wípé ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP tí ẹ̀ ń wò yìí wọn ò tí ì ṣetán, bẹ́ẹ̀ ni wọn ò ní ìgbáradì fún ètò ìdìbò tọdún 2027. ọ̀rọ̀ pọ̀ nínú èyí tí Wike tó sọ lórí ilẹ̀ yìí tí ń ṣe Àbújá lẹ́nìí àmọ́ ṣe àfihàn rẹ̀ ní kéékèèké ká tó wá mú gbogbo ọ̀wá ní ìparí ìròyìn tá a bá ṣe bẹ́ẹ̀ tá a bá kó jọ. And some people have said, politically speaking, perhaps that was a move to, save the situation in Rivers State. What exactly is your own permutation and your thinking since the state of emergency was declared in your state? Mohamed, do you want me to tell you the truth? I'm listening. As a politician, I'm not happy. I wanted outright removal of the governor. As a politician, I'm not happy. But for the interest of the state, the president did the right thing. As a lawyer? No, I'm coming. Mm-hmm. Earlier, the matter is in court. But people must say the truth. The governor was gone. He was gone. Yes, he was gone. So when people say, President did this, I say, look, if that's where they should be worshiping, they should be worshiping Mr. President. Every morning go to President, can we wash your feet for saving us? How? Mind you, Supreme Court has said no money can go to local government when it's not democratically elected. Mind you, Supreme Court has said nobody will go to the state without appropriation. In that situation, there was crisis. All institutions will be shut down. Health will be crisis. Education will be crisis. It is not in my place to make it good for the governor. Ẹ káàbọ̀ padà kí n kúrò lágbọn òṣèlú ní wàràǹṣeṣà báyìí. Àbẹ̀wò àjọ NDLEA sí ilé ìgbafẹ́ kan l'Àbújá ló dogun dọdẹ o, èyí tó mú kí àwọn àjọ náà ṣínà ìbọn bolẹ̀ àwọn méjì náà sì fara gbọgbẹ́ ní inú ìkọlù náà. Àjọ tó ń mójútó gbígbé egbògi olóró àti lílò National Drug Law Enforcement Agency NDLEA ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbógun tì í ní ṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ilé ìgbafẹ́ kan
ètò wà ní agbègbè tó pè ní Jai ní olú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá lọ́jọ́ 17 nínú oṣù kẹrin tá a wà yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bíi dédé aago 6 ìrọ̀lẹ́. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àjọ NDLEA náà ó ní wọ́n ní èdè àìyedè pẹ̀lú àwọn agbófinró tán bá ní ilé ìgbafẹ́ ọ̀hún kan tó ṣẹ́jú kan tó fọ́. Níṣe ni àjọ NDLEA ló ti ṣe bẹ́ẹ̀ ṣínà ìbọn bolẹ̀ níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ọta ìbọn wọ́n máa ṣe bẹ́ẹ̀ bá arákùnrin tó jẹ́ ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Jonathan Julius DSS. Bẹ́ẹ̀ ni ó tún bá Matthias Sule ní kókósẹ̀ ní orúnkún níbi tí wọ́n ti sọ dúró wípé wọ́n gbé àwọn méjèèjì lọ sí ilé ìwòsàn Gwanripa ní olú ilẹ̀ tí ń ṣe Àbújá. N tó fa wàhálà ọ̀hún ó náà ní èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin àwọn méjì lásìkò tí àjọ NDLEA tí wọ́n ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ dúró wípé iléeṣẹ́ ọlọ́pàá àjọ NDLEA gbogbo wọn náà ti ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà láti sọ dúró pé àwọn yóò fi òkodoro ọ̀rọ̀ hàn dé lẹ́yìn tí ìwádìí wọn tó bá jáde tán. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tẹ àwọn ajínigbé 9 nínú igbó tán farapamọ́ sí tó sì jẹ́ afurasí Fúlàní darandaran nílùú Èkìtì. Nínú igbó tí wọ́n pè ní Ìṣẹ̀ sí Èmùrè ààlà láàrin Èmùrè Èkìtì àti Èmùrè Ilé ní ìpínlẹ̀ Oǹdó ó ní ọwọ́ ti bá àwọn oníṣẹ́ láabi afurasí Fúlàní darandaran 9 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjọ́ 17 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan bíi dédé aago 6 àbọ̀ ó kọjá ìṣẹ́jú 5 nírọ̀lẹ́ ọjọ́ náà ó ní wọ́n ṣe ní àlàyé wípé àwọn agbófinró wọ́n bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn oníṣẹ́ láabi tí ìròyìn jáde pé wọ́n fi ara sin sí inú igbó ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọwọ́ ba àwọn afurasí Fúlàní 9 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n domi àlàáfíà ilẹ̀ káàrọ̀ òjìrè rú ní pàtàkì jùlọ nípínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Oǹdó. Àwọn ènìyàn náà tí wọ́n fi ọwọ́ òfin gbámú ó ní wọ́n pe orúkọ wọn ní Sanusi Alhaji, Sulaimanu Ibrahimu, Muritala Ahmadu, Saidu Muhammadu, Tairu Ahmadu, Jibi Alhaji, Saleh Yahu, Ibrahim Usman àti Muhammadu Yahu. Àwọn mẹ́sẹ̀sán ni wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé báyìí nígbà kan sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níṣẹ́ ni wọ́n ń ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ wọn ò mọ pàtó ohun tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ náà nílò tí wọ́n ní wọ́n jẹ́ afurasí tó ga jùlọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìwà ìjínigbé ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Èkìtì. Wàyí o iléeṣẹ́ ọlọ́pàá ni àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní takuntakun báyìí lójú méjèèjì láti máa wáwọ̀ ènìyàn tán da omi àlàáfíà ìpínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Oǹdó tán da omi bẹ̀rù ní orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrè. Wọ́n ní àlàáfíà yóò tó máa jọba láàrin wa láìpẹ́ láì jìnnà. Ẹbọn ti pẹlẹbọ, àṣàsí sì ti pa alásàsí, ìmọ̀jọ àwọn ọ̀tá àlàáfíà ti dàrú o. Àwọn báńdíìtì ni wọ́n kọjú ìjà síra wọn ní ìpínlẹ̀ Kaduna nílẹ̀ tí wọ́n sì ṣekú para wọn ní ìpakúpa. Ìjọba ìbílẹ̀ Gíwá ní agbègbè Galadima ó ní ìṣẹ̀lẹ̀ yìí Galadima wá ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ó náà ní ìṣẹ̀lẹ̀ náà lọ sí àyè kan tí wọ́n fi ìròyìn rẹ̀ tí wọ́n fi orúkọ rẹ̀ tí wọ́n fi léde síta lásìkò tá a fi ń kóròyìn jọ. Gàgàsólà Màkàmá ni àwọn agbófinró ti wà ní agbègbè tí wọ́n ti ṣe ìkọlù náà ní ìjọba Gíwá nínú èyí tí wọ́n ní wọ́n ń pinwọ́ kí wọ́n má bàa padà wá ṣe ìjàmbá fáwọn olùgbé agbègbè tí wọ́n fi ara ti ibi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Kì í dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yá kí ó ní wípé ṣe ọlọ́kẹ̀ ṣe ọlọ́bẹ̀ yìí náà àkì ẹ̀kú pàṣẹ bá wa fìfẹ́ jẹ́. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ títí di ìgbà táàtú padà máa pàdé lórí ìkànnì yìí. Oorun ayọ̀ báyìí òun lásùn ó dọ̀la o. Party down. Hold on. You took a decision that suits you. I took a decision that suits me. You suffer for your decision. I'm enjoying the decision I took. So that's why I said, when you continue to have this, it's a problem. Am I the one now who's saying that you will not obey the Supreme Court judgment? Your Excellency. That said, look, you that want to cut to this man, you see, when people take advantage, the National Secretary went to run for governorship.
The party constitution did not say you should resign. It's a lacuna. The man capitalized on that. Went and came back and said, I'm still a secretary. There's nowhere it says I should resign. Yes, you are talking about morality. Should you have gone without resigning? What's the difference? It's power. Well, I know you're not the AP. You are not an Everybody APC takes member. advantage. Why would you want to Honorable Minister, you correct that their constitutional lacuna? Yes. Will you deliver the PDP to the president, to President Tinubu in 2027? Why? Well, I know you are not an APC Why member, you asking me but that will kind you of- deliver? Who is Tinubu other than me? Why are you asking me that kind of? Because you are still a member Hold on. of the You know why? opposition. You know why you shouldn't ask me that question. In 2023, I stood firm that I was not going to support the PDP presidential candidate. See, about leadership, let me tell you. As of 2023, APC was down. The Buhari administration was not doing well. Nigerians were tired. Now you had another problem. Issue of Muslim ticket, which would have compounded the issue. Difficult. I thought that listen, a decision has to be taken. Which way do you go? What do you stand? I want power rotation. I could not have imagined that after 8 years of Buhari, that the same it will go back to. I said no. It's not about whether you are choosing to be VP or not choosing to be VP. It's about principle. You love it. It's about principle. Did you love it? Love it to who? Now, I never love it. You saw the result. I never love it. Ask anybody. Now, to take that decision was difficult. But the decision has to be taken. And I looked at it. Atiku was not an option. So it's a no-go area. When did he stop being an option? Wasn't it after he dropped you as vice president? When he did not pick you as vice president? No. In fact, let me tell you, from day one, I told my good they came. I said, one thing you must know, Atiku does not keep to his words. I can tell you authoritatively what happened in 2019. Atiku, Olusegun Saraki, and Secondus came to see me that I was going to nominate the Attorney General and the Minister of Petroleum. Saraki is alive. Now, when we lost the election, the man who was supposed to bring the Attorney General did not know when the legal team was consulted. And I laughed. I watched your television. I now called Saraki. People have considered legal team. And he said I was going to bring the Attorney General. This is the Oshelo. Now, the point I'm making, people don't care. You see, when you see people, I know from day one that Atiku will never keep to his word. And I have never banked on that. I will not take his word to the bank. I will not do it. And so it was very clear. I made the right decision. And I stand by that decision. And you cannot see me now, having taken that decision in 2023, to now say, oh, I will support you for president. How? Tell me how. Your Excellency, we know this and it's in the public space in the history of your party. But we want to look at what will happen in the immediate future. We know where you are, where you stand as far as the presidential elections are concerned. But we do be willing to support your party in every other position as far as 2027 is concerned. Looking at like which position? Like, take for example, senators, House of Rep, governors. It depends. Take for example, let me just say you know me clearly. I don't play this way. If the PDP does not keep their house in order as far as is concerned, I'm not going to support them in the area council election. Yes. Will you support the APC? I don't know about APC or any party. All I'm saying, if PDP goes the way they are going, I will not.
And you're a serving minister in an APC-led federal government, and you won't support the APC in the FCT elections?